Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ. Nu ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedédé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, ní ìgbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi ń bẹ níwájú mi. Ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre. Ní ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ kí ara rẹ kí ó lè mọ́, ní ìgbà tí wọ́n bá ń ṣe ìdájọ́, kíyèsí, nínú àìṣedédé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ nìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti ní ìhà ìkọ̀kọ̀ nìwọ yóò mú mi mọ ọgbọ́n. Fi ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí, èmi ó sì mọ́; wẹ̀ mí, èmi ó sì funfun ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ohùn ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti rún kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu gbogbo àìṣedédé mi nù kúrò. Dá àyà tuntun sí inú mi, Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sí inú mi. Má ṣe ṣá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Ní ìgbà náà lèmi yóò máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà mi. Ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ ṣí mi ní ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ hàn. Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rù, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ní ìrò ìbìnújẹ́ ọkàn, ìrò ìbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Ṣe rere ní dídùn inú rẹ sí wa, ìwọ mọ odi Jerúsálẹ́mù. Ní ìgbà náà, nínú rẹ yóò dùn sí ẹbọ òdodo, pẹ̀lú ẹrẹ ẹbọ sísun àti ọ̀tọ̀ọ̀tọ̀ ọrẹ ẹbọ sísun. Ní ìgbà náà ni a ó fi orin ìyìn yí pẹpẹ mímọ́ rẹ ká. Àmín.